Èyí ni apá kejì ìrìnàjò mi lọ sórí ètò Másòyìnbó. Mo ti wà nínú ọkọ̀ èrò tí ó gbé mi délùú tá a ti ṣètò náà, ènílé ní jẹ́. A ti wọ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí ó gbé wa dádúgbò tá a ti ṣètò ọ̀hún gan. Láàárín ìṣẹ́jú àáyá, wo àdúgbò yìí kò sọ̀lú tá a ti lọ ṣètò náà. A ti dádúgbò tá a ti ṣètò náà la sọ̀kalẹ̀ nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ àti wọnú ilé o. Bá a ṣe wọlé ni gbogbo ẹ̀ tutù mirimiri, kódà wọ́n tẹ́ ní pupa sọ́nà bí tá a gbà wọlé. A jẹ́ kí adére o, ara mi balẹ̀, mo lénílé ní jẹ́, wọn ò gbẹgbẹ̀lẹ́gbẹ̀ kan. Kò pẹ́ kò jìnnà lárákùnrin yìí wá gborúkọ wa sílẹ̀ tó sì fún wa níwèé tá a bọ̀wọ́ lù. Níbo la dé yìí? Ibi tá a wí. Ibo la wí? Ibi tá a dé. Àsìkò ti tó tí mo fẹ́ wọlé, mo rìn gẹ́gẹ́ bí olórí láàfin ọba. Ọlọ́fọ̀fọ rèé o, bó ṣe rẹ́rìn sí yín ìwà wọn ò dá, èmi àti wọn mú nǹkan lẹ̀ lọ́jọ́ tá a wí. Mo ti wọnú ilé agodo bẹ́ẹ̀, mo ní ìyàn yín rẹwà púpọ̀. Ṣé àwọn arákùnrin méjèèjì tẹ́ ń wo yìí? Ẹgbá ni wọn ò, ṣe bàgbà méjì ìjìra wọn níyàn ni. Èmi àti wọn náà mú nǹkan lẹ̀ o, ṣùgbọ́n inú mi dùn láti pàdé yín. Níbí báyìí wọ́n ti fi gbohùngbohùn sí mi lára, ọkàn mi ṣe pìpìpì. Ẹ wo, iṣẹ́ owó ò rọrùn. Olóòtú ti dé, bàbá mi Ọlálékan Fábílọ́lá Èjì ọba ọmọ Ọ̀làlẹ̀. Ẹ ṣé ẹ kú àlejò mi o. A ti ṣiṣẹ́ owó tán, èlé lẹ rò pé mo jẹ. Tí fọ́nrán mi bá ti jáde, ẹ dákun ẹ bò ó wìtìwìtì. Àríkà àdè má lọ pàṣẹ ẹ̀ mọ́ àdólójú ọ̀nà àjà dáadáa. Ẹ̀ẹ́dẹ̀ ọlọ́pàá bá wá bẹ̀. Ìgbà tí mò ń lọ lérè náà kúrò tí mo wọ̀ náà bá fẹ́ na pèrò sọ́kọ̀. Àwọn ẹ̀bùn mi rèé o, mo gbẹ̀bùn tó pọ̀, ẹ̀bùn 10 lèmi nìkan gbà lórí ètò Másòyìnbó. Fọ́nrán rẹ̀ wà lórí ìtàkùn ayélujára mi kẹ́ ẹ lọ wò ń bẹ̀. Ẹ ṣeun tí àwọn fọ́nrán mi, ó dijọ́ mi, ọjọ́ re.